Alhamdulillahi mo mọ̀ pé mi wá ilahi. Bẹ̀rù bá mọ̀ núrò dandan ní ìbáyọ̀ ṣọpẹ́. It's a special day. Today is a unique day. A unique day to a unique sister. A unique day to an industrious sister. A pious damsel. Hajia Latifat Oluwashikemi Badmus Ọmọ Lawal. Ọmọ Lawal Lejigbo. Mama Tola. Mama Khalid. Oluwashikemi Ọmọ Aláre. Àrélé máa ń jẹ, ẹ kì í jẹ̀bi. Ìwọ lọmọ ò bẹ́ran bẹ́lẹ̀. Ọmọ ò ná ń ṣe àwo. Ọmọ ògìyàn Akínjọlé. Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Àrólé kan ọmọ Odùduwà. Ìwọ lọmọ ọmọ Ògiri níyàn. Ògbójú ọdẹ l'Akínjọlé. Akínjọlé Ògún onírè abúlẹ̀ sowó. Èèyàn ò bímọ nírè kó tòṣì. Bẹ́ẹ̀ lèèyàn ò bímọ nírè kó ráhùn owó níná. Olúwaṣìkẹ́mi. Akínjọlé kò sí nídìí ọ̀tẹ̀. Akínjọlé kórìíra ibi. Èjìgbò. Ọmọ ewu ìwínrín. Adálẹ̀gbin ṣúkọ. Adálẹ̀gbin ewùrà. Ọmọ adálẹ̀gbin ṣù gángan. Ọmọ ewu filé hàn mí. Ewu fọ̀nà hàn mí. Ewu kò ní fàbùjá hanlẹ̀ kiri. A kì í gbójú ilé wọlé kiri. A kì í gbẹ̀yìn kùlé wọlé níkire. Olúwaṣìkẹ́mi. Ẹni bá gbójú ilé wọlé níkire yóò san igba obì. Ẹni gbẹ̀yìn kùlé wọlé níkire yóò san igba tare. Ewu ló bí mi. Mi ò gbọ́dọ̀ mẹ́mú. Ògìyàn ló wò mí dàgbà. Mi ò gbọ́dọ̀ mùgùrọ̀. Èyí tí mo gbọ́dọ̀ mu ò sí. Olúwaṣìkẹ́mi mọ lú fún Adéníyìn. Èrèlú Akẹ̀láwẹ̀. Ọmọ mo níyọ̀ nílé mo jàtẹ́. Mo lépo nílé mo jẹ láni funfun. Mo rìn hòhò lọ́jà láàjìn. Olúwaṣìkẹ́mi ẹni pè yín lájẹ́ kò kúrọ̀. Egun àkùké lẹ fi ń tẹ̀pá òṣòro jáko. Ẹ̀jẹ̀ ènìyàn lẹ fi ń kosùn láàjìn. Èrèlú ni yín nílé àwọn baba tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin lọmọ olórìṣà ńlá àjọbọ. Ọmọ agúnyán funfun. Ọbẹ̀ funfun. Aṣọ funfun. Fòrìṣà funfun. Olúwaṣìkẹ́mi. Wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ páwú, wàá fèrègì jóbì. You shall live longer than your forefathers. All your lofty dreams shall be accomplished by the grace of Almighty God. We love you. We appreciate you. We celebrate you. We rejoice with you. May God continue to grant you long, healthy, and prosperous years. Congratulations on your birthday. We wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo ni o. All your loved ones felicitate you. The entire Oguntola Alamu family felicitates you. We wish you many happy returns. Congratulations.